Yorùbá nation. Ìyẹ̀bẹ̀ pátì. Bàbá pátì lọ. Bàbá lọ sí orílẹ̀-èdè Yorùbá tó jẹ́ asán. Yorùbá tó jẹ́ asán. Kò ní àwọn àkó ẹrú mọ́. Àwọn àkó ẹrú abẹ́ ètò jẹ́ bí àwọn ẹ̀ máa sọ Nàìjíríà wẹ́ Nàìjíríà rọ pátá Nàìjíríà ẹ̀wẹ̀ àrùyá o. Ẹ̀wẹ̀ màrún ìbànújẹ́ o. Tọmọtọmọ tára wá ẹ̀yìn ó ìbànújẹ́ o. Àwọn Yorùbá fẹ́ ìyànà ọ̀pọ̀. President Yorùbá wà lọ́kọ̀. Igbo ayànà ọ̀pọ̀. President Igbo wà lọ́kọ̀. Àwọn Hausa lọ́wọ́ lọ́wọ́ dáwọn ẹ̀kọ́ ẹrú mọ́. Dáwọn ẹ̀kọ́ ẹrú mọ́. Ìyẹn ní Nàìjíríà ẹ̀ṣẹ̀. Lẹ́yìn ẹ̀yẹ́ bí àyè ní ọ̀gá ẹ̀yẹ́ jáde Èkìtì. Ẹ̀ṣàdí ẹ̀ṣẹ̀ lọ́ọ̀yọ́, lọ́ọ̀rí Èkó, lọ́ọ̀bùjá, lọ́ọ̀rí Àbújá àwọn Yorùbá yóò yọ̀ ní. Lọ́ọ̀yọ́ lọ́ọ̀kọ́, lọ́ọ̀ṣogbo, lọ́ọ̀ṣun, lọ́ọ̀rí Èkìtì. Wọ́n ṣe kàn án kọ̀pílẹ̀ ìdíwà bẹ́ẹ̀. Èmi àti ẹ̀dínmọ́sà wà gbé bẹ́ẹ̀. Ìgbàtẹ̀ láìpẹ́. Adelele wa lòtúlà àbíjọba ẹ̀ẹ́dẹ́gbẹ̀ lábí adelele wa jáde játẹ̀lé ọmọ Yorùbá lálẹ́ ṣe ìjọba ọmọ náà tọ̀ dábàá ìkó wa rú mọ́ ẹ̀ṣẹ́ o gbogbo omi ẹ̀rọ ẹ̀wọ̀n mi ṣe wú o Nàìjíríà ọ̀dà Nàìjíríà o àgbà bí Nàìjíríà owó òyìnbó ní pé Nàìjíríà ẹ̀wọ̀n èyí ẹ̀rọ àtàkàlà ẹ̀kọ́ kọ̀ọ̀kọ̀ sáré ká Awúsá lè rọ sí ọ̀nà Awúsá lọ́gà yìí bébì ọmọdún mẹ́jọ ọmọdún ìwà ọmọdún yìí lágbẹ̀tẹ̀ fún sàn alẹ́ fún mílíọ̀n kó alẹ́ bá mílíọ̀n ká ẹ̀dẹ̀ ẹ̀ka padà sọ̀rọ̀ èdè náà ní pé èyí náà ní pé Nàìjíríà ló ti ilẹ̀ Yorùbá wa yìí ilẹ̀ Yorùbá dá tó tì í Yorùbá ló jọ tẹ̀sí ló jọ ilẹ̀ Yorùbá tẹ̀sí ló jọ Wait, but you need one. No, bẹ́ẹ̀ ṣéèkì mo jọ ọ̀rọ̀ ní àyẹ̀wò ara yóò ẹjọ́ ẹ̀dá kù ẹ̀dá dúró ẹ̀ka ṣé wa ẹ̀dá bọ̀